Happy birthday to you, our own beautiful mommy. Alaja Aisha, Oladeji, Olori Baba Temi. Kowo pe awon Sanusi, eyin lele ni ofeni. Emi ya wa se pupo ninu owo, ninu ala, alafia, aibu ti se bale oro. Omo won Olejigbo ni Osun State. Emi ya se pupo. Awon wa ni iye egbe Pazuma Fans Club. PFC gbogbo Abijọ eri nkan ko ni semi e wa ni ri ku ọkọ e ni ri ku ọmọ e ni ri ku ara yin e ni ri dam e ni ri wahala lola gbogbo ori ti ri dunu lara yin te ba wa ran ti ojo yin e mo ran ti re sowo somo salafia e mo ran ti re si da alubarika awon eni olo e wa kere okojele e ni ri wahala e ni ri dam be ni ori te ba n gbo ohun si di lari ti kiyin ayo Pazuma Fans Club gbogbo Abijọ patapata awon na ni mo kiya igbe awon pe kini ko ni semi lola awon eni olohun lola nabi wa muhammad e ti so bi eyi e semi tomo ninu alaafia ara ni o te ba ti lo bi lese 200 sa te ba ti lo 200 eyi o na to ko wa si be se le jaye to e ni jaye awon omo yin e ni je mo ti si yin o lola nabi muhammad te ba n gbo osi di lo rin ga eyan temi egbon ti temi Alhaji Ismail Olorun toyin ayo awon Pazuma Fans Club awon na ni mo ki yin o pe kini ko ni semi have a wonderful day and enjoy your day. Oh, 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 yeah.